mọ́ mi gangan, ó dùn mọ́ mi gangan. Ó dùn mọ́ mi gangan o, ó dùn mọ́ mi gangan. Bàbá Ìgbónà ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ó dùn mọ́ mi gangan. Ọ̀rọ̀ tí bàbá Ìgbónà yìí sọ, ó dùn mọ́ mi bàjẹ́. Ṣé bàbá tẹ̀ ń wò yìí? Wọ́n mú olóyè Sunday Igboho, wọ́n mú sọ́wọ́ báyìí. Yorùbá nation agitators wọ́n kó wa dání báyìí ni. Wọ́n bẹ̀ sí ní gbàsgbòs. Kò sí adjective tí wọ́n fi qualify wa tán. Wọ́n tún pè wá ní ignorance. Inú mi ṣáà ń dùn ni. Ìbá yẹn ṣe ń ju fídíò yẹn sí mi, mo ní mo ti rí. Ẹ jẹ́ kí n délé máa ṣe fídíò lórí ẹ̀. Inú mi ń dùn o. Inú mi dùn gan bí bàbá yìí ṣe bú wa. Wọ́n ní téèyàn máa jẹ orí tó bá máa jẹ ìkó tó bá wọnú mọ́ọ̀lù ẹ̀ ó máa na ọrùn síta. Bàbá Ìgbónà àwọn ò ní bú yín. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ wípé bàbá yìí tẹ́ ẹ̀ sọ pé Kogi náà ti wá, Kogi kan náà ti wá. Alágbàlà máa play fídíò tí yín náà. Tẹ́ni Kogi ni bàbá yìí ti wá. Kogi kan náà ti wá. Yorùbáwùyí àwa máa ṣe research. Ká tó gbé kìnìsà tó sọ̀rọ̀ làwa. Àwọn bàbá alágbàlà wọ̀ yẹn dùn wọ́n. Àwọn ò kí ń ṣe sọ̀rọ̀. Ọba àlù bàbá yìí ti sá kúrò láàfin o. Ó ṣọ́ọ̀kì èmi náà. I have many evidence, many reasons. Tínú mi fi ń dùn. Tí lè máa play ẹ̀ fún yín. Tínú tí yín náà máa dùn. Bàbá yìí, Ìfẹ́lódùn local government ni wọ́n ti wá. Ọmọ Òmùpó ni wọ́n. Ọba Òmùpó. Àwọn Fúlàní ti kọ lẹ́tà sí pé àwọn ń bọ̀ wá jí gbé. I have the video here. Tí máa play fún yín o. Èmi ò mọ̀ mú ló mú. Ọba wọn ti sá kúrò láàfin o. Bàbá yìí ò sọ̀rọ̀ láti jọ yìí. Mo sọ fún yín pé orí tó máa jẹ ìkó tó bá wọnú mọ́ọ̀lù ẹ̀ ó máa na ọrùn ta. Bàbá àwa náà ò mí láti tú àṣírí yẹn síta. Ṣùgbọ́n gbàtà wá mú wa sọ́wọ́. Tẹ́ ẹ pé wá ní ignorance. Tá máa fi gbé àṣírí yẹn wá síta táwọn èèyàn dẹ̀ máa fi ti ara wọn gbọ́ tó máa fojú ara wọn rí pé ọba yín wọ́n ti kọ lẹ́tà sí ṣùgbọ́n torí ẹ̀kẹ́ gbé pẹ́kẹ́ sọ anything lórí ẹ̀. Eléyìí á jẹ́ fídíò tí àwọn èèyàn bá wa pín káàkiri kí wọ́n lè rí, kí àwọn fámílì ọba náà lè rí, kí àwọn èèyàn tó bá mọ àwọn ọmọ yín táwọn ọmọ yín bá ń sọ̀rọ̀ láwùjọ lọ́jọ́ iwájú kọ́ lè máa wò pé ọmọ bàbá yẹn kọ́ ni. Ẹ̀yin náà kọ̀tàn ni. Ṣebí ìrọ̀rùn lẹ bá nígbà tẹ́ ẹ dáyé o. Bàbá ìrọ̀rùn lẹ bá nígbà tẹ́ ẹ dáyé. Bàbá Ìgbómìnà ìrọ̀rùn lẹ bá nígbà tẹ́ ẹ dáyé o. Ìrọ̀rùn lẹ bá nígbà tẹ́ ẹ dáyé. Ẹ dákun ẹ mọ́ ṣayé bẹ́ẹ̀ ò tí báyé. Ìrọ̀rùn ẹ mọ́ ṣayé bẹ́ẹ̀ ò tí báyé o. Ìrọ̀rùn lẹ bá nígbà tẹ́ ẹ dáyé. Ẹ rí comment section bí àwọn èèyàn ṣe ń fún yín ní èpè. Báwọn èèyàn ṣe ń ju òkú èpè lu yín. Èpè burúkú tí wọ́n ń ṣẹ́ fún yín tọmọtọmọ. Àwọn èèyàn ń bú yín, wọ́n ń lẹ̀ yín lépè. Ọkàn tí yín náà ò balẹ̀. Bàtà ti ṣe fídíò yẹn, lẹ́yìn náà ń reply. Àwọn ọmọ kéékèèké ni wọ́n ń bú yín, olórí ibú ni yín, ilé kan ni wọ́n ń gbé yín ṣépè. Ó dé stage kan, ẹ sọ fún wọn pé àgbàlagbà abo. Who your àgbàlagbà help? Ibi tí fẹ́ fọ́ ojú anybody. Àmẹ́yìn náà kọ̀tàn ní o. Ẹ dákọ̀ bàbá Awólọ́wọ̀ náà kọ̀tàn. Ìtàn lẹ́yìn náà ń kọ. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá Ìgbónà bóò ní àfà. How market ṣé kábíyèsí yín ti padà sáàfin. Ọ̀fà Àjàṣẹ́ Òmùpó Ìdànfihàn Ọ̀yàn Kwara Oko Ọ̀là. Gbogbo ọba ti sá kúrò láàfin. Gbogbo ọba tún wá kọ́ ọba ìlú tí gangan ọba Òmùpó. Fídíò ẹ wà mí bí ẹ máa play ẹ àwọn ayé máa rí ọba yín ti sá lọ. Wọ́n kọ lẹ́tà fún lẹ́tà àwọn bọ̀ wá jí gbé ọba ya dànù ọba jápa. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá Ìgbómìnà ààbú yín o bàbá àwọn ìgbàgbàlagbà. Gan kan máa ṣàlàyé fún yín ni. Ẹ lè jọ a máa yé lórí selfish interest ti yín. Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ nídìí. Tó bá pẹ́ wá wò pé Tinubu kó lọ gbólé Sunday Igboho. Bàbá náà dey play you dey o. Ògún gbọ́. Tó bá pẹ́ ẹni lọ́kàn pé kí Tinubu lọ gbólé Sunday Igboho ni ẹ̀yin ṣàwàdà ni. Tinubu mo sọ pé is a smart man. Àwọn èèyàn ní Tinubu ni Yorùbáwùyí ṣiṣẹ́ fún. Problem ti ẹni yẹn. Ní ẹ̀gbẹ́ bàbá yìí áńgẹ́lì ni Tinubu. Ní ẹ̀gbẹ́ bàbá tẹ́ ń wò yìí saint born again ni bàbá Tinubu. Ìgbà tí ọdún Sunday Igboho kú wọ́n wọlé náà wọ́n wá ṣòkú ìyá wọn. Tinubu lè má dà. I am not here to support or against him because I don't want to get anything from him than Yoruba nation kan yé pa wá mọ́.
bẹ́ẹ̀ tí irú àwọn bàbá ìtẹ́ bá gbọ́rọ̀ tí wọ́n sọ mọ̀ pé tó ẹgbẹ́ àwọn náà wà lórí ipò ni tí olóyè Sunday Igboho bá wọlé irú àwọn bàbá yìí wọ́n máa ní kó lọ gbé ọ̀tá ẹ̀ pa ni ṣé mi fẹ́ kó lè Igboho kú ṣẹ́yìn fẹ́ kó kú ìjọ tí wọ́n mú ẹ̀mọ́ èèyàn tó ṣe menstruation ìjọ tí wọ́n mú olóyè Sunday Igboho ẹ̀mọ́ èèyàn tó yẹ̀gbẹ́ sára ẹ̀mọ́ èèyàn tó wọ kómà ṣùgbọ́n àwọn àbẹ̀ eléyìí ọgbọ́n pa o bẹ́ẹ̀ tí mo fẹ́ bèrè kinní kan kí ni tó mú àwọn èèyàn dání tó ń fa àwọn lẹ́pọ̀n dání because paper tó jáde lé ní mo máa show paper yẹn fún inú show yìí nígbà táwọn èèyàn bá wà ńbẹ̀ tí wọn kì í lè ṣe kankan when Ọbásanjọ́ was in power bàbá Ọbásanjọ́ he was powerless even ọ̀nà tó lọ sí Ọ̀tà Ọbásanjọ́ ò lè ṣe now ojoojúmọ́ ní bàbá Ọbásanjọ́ ń lọ sórí television ló ń lọ sínú newspaper ni wọ́n preach ni wọ́n di born again ni wọ́n ń sọ̀rọ̀ lójoojúmọ́ but when he was in power why tó wà powerless now Tinubu débẹ̀ nísìn náà kí ni Tinubu náà rí ṣe Tinubu ní ká máa gbàdúrà ó tẹ̀ tí jáde nínú pépà lẹ́nu máa ṣú ẹ̀ fún yín ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá dádì o ẹ káàbọ̀ sà ẹ sọ tẹnu yín káyé bá yín gbọ́ bàbá ó bàbá Sunday Igboho agúnmú owó ní àfàìdárúkọ Sunday Igboho àfàìpọ́pùlà mo wo gbogbo fídíò tó bá yẹn tí wọ́n ti ṣe pátápátá láyé wọn ẹyọ kan tí mo rí tó make more viewers ní hours tí wọ́n ṣe òní tí wọ́n ṣe follow Sunday Igboho yìí bàbá ta ló máa rí àgúnmu òwò tí ò ní bú Sunday Igboho ti di ṣẹ́ṣẹ́ fún gbogbo ara báyìí ló fi ṣàjẹ́ bàbá ẹ káre jàre ṣùgbọ́n ọba àlú yín kí ló mú sákò láàfin máa play video evidence o tẹ́lẹ̀ dínà yẹn ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá ká gbọ́n tí wọ́n sọ náà bàbá ẹ sọ̀rọ̀ ẹkún o bàbá àṣìgbọ́ ìjọ sátidé ọjọ́ 12 oṣù kẹwàá yìí ọdún yàgbẹ́ yìí Sunday Igboho yóò mú wèrè kó olórí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì the British Prime Minister yóò wí kí àgbà Yorùbá lẹ̀ lábẹ́ Nàìjíríà wí Yorùbá fẹ́ dádúró agbára ń bẹ lọ́wọ́ rẹ̀ ẹ àti ń pínta ajá yìí àti ń kan lè máa mú irú ọ̀rọ̀ wo anu èpè lẹ́nu arẹta lélẹ́ yìí fa àwọn sórí owó ìrírí ṣé láti jọ́yà àti agbómìnira èèyàn kan yan Sunday Igboho àtàjàmọ́ rẹ ti mọ̀ bí gédégbé ní orílẹ̀-èdè Nàìjíríà wa sábà kọ́ ọ̀kan mọ́ yìí àwọn Gẹ̀ẹ́sì ní lórí ya yà wí kí máa gbà yín kúrò lábẹ́ Nàìjíríà tó ṣé ẹsẹ̀ bí ọmọ Nàìjíríà yẹn á yan ọmọ Yorùbá lásìwájú lólórí yẹn ẹlẹ́tì Bọ́lá Tinubu ọmọ Yorùbá ṣé ẹsẹ̀ máa yàn wí kí á tún Nàìjíríà kan ní bẹ́ẹ̀ yé bàtẹ̀ ẹ̀sẹ̀ wọn kàn bá wọn ó yẹ gbogbo èèyàn kéyìí dínwó alágbàfọ̀ yàtọ̀ lé Yorùbá ẹ̀yin ká Yorùbá kí èèmọ̀ àtún dúdú kéwó Yorùbá kọ́ Yorùbá èsì tán láti wí kí Nàìjíríà èwo Yorùbá èsì ní kún ẹnikẹ́ni láti wí kí Nàìjíríà èwo bí Yorùbá bá ṣe tá àti wí afẹ́ dádúró ọ̀nà ẹ̀tọ́ ń bẹ́lẹ̀ yá àgbà yá mú dádúró yé ṣe wí ọ̀nà jàgídíjàgan yẹ yìí ń bá káàkiri ó dáa kò burú ká tó gbòmìnira ń nà á síwájú wa àwọn olórí ya bàbá wa Awólọ́wọ̀ Nnamdi Azikiwe àti Ahmadu Bello àti gbogbo wọn ẹgbẹ́ òṣèlú ń náà ti rè pàdé láti 1953 náà rè pàdé ọ̀hún títí yẹn ṣe nílùú èbó yẹn á parí rẹ̀ 1958 nìbàdàn ṣebí bàbá wa Awólọ́wọ̀ béèrè wí ẹ jẹ́ ká mú sínú òfin ya o kẹ́yìn èbó tó lọ ẹnì yóò bá fẹ́ kú òun lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ jẹ́ á fi síbẹ̀ wí kélá ẹ̀tọ́ àti kú òbẹ Ahmadu Bello faramọ́ Zik wo òun ìfaramọ́ àwọn Gẹ̀ẹ́sì sì wí ó dà kò burú yìí Zik wí náà ni àìfaramọ́ wà awi ẹnikẹ́ni kọ̀ọ̀kan ìlẹ́tọ̀ àti kú lórílẹ̀ Nàìjíríà gbọ́n àti sọ́apọ̀ tipátipá. So you see what Sunday Igboho's Yoruba nation's agitators did was simply a splendid display of ignorance. And Bible says, my people perish because of lack of knowledge. It seems this group is lacking in the political history, in the knowledge of political history of Nigeria. Nigeria, is a sovereign nation. So the British
America or whatever, world power has no power anymore to interfere in the local affairs of this country. Such petitions submitted to the British Prime Minister could have been directed at the United Nations, where any ethnic group all over the world can exercise their rights under self-determination, Articles 1 and 2 of the International Conventions. That is what the group could have done, and submit a copy of their petition to the National Assembly for a provision in the amendment, the ongoing amendment to the Constitution of the Federal Republic of Nigeria, to provide for a referendum. So if any section of the country wanted to secede, yes, they can exercise that right by calling for a referendum. So that is the procedure. So going to agbewe amuro odo kini aka mu dọ̀tí yí ere ni Sunday Igboho àtàwọn jàmá rẹ̀ una mu yí ojú ọmọ Yorùbá o. Ọmọ Nigeria sì dìbò yan ọmọ Yorùbá gẹ́gẹ́ bí president Wike atu Nigeria o. Ẹja Yorùbá ẹja ronú o. Ẹja ronú o. Àwa Yorùbá da ko aja wa la ma alulu kewo lásìkò yí Yorùbá jẹ́ president. Ngba ìyá mi bẹ̀bẹ̀ ṣe máa pariwo eléyìí o. Ọmọ yìí ń pariwo oru eléyìí o, ẹ̀yà yìí ń pariwo oru rẹ̀. Ṣé bá ma biyan wà báyìí. Ṣé bá náà ma biyan yan kù sí. A pariwo wọn fẹ́ ya lọ ajara wa lógun. Mọ ye mi yo sùn ni. A tún àìsí wo be, a tún wà lẹ́nu rẹ̀. Ẹni ye sabateru rẹ̀, mọ bi ó wà lẹ́san yìí. Ẹ̀yin náà ẹ wá wí ko kaluku rejo gbogbo ẹ̀yin ní Sunday Igboho ẹ fà létí. Bí Yorùbá bá gbara rẹ̀ lẹ̀ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà ṣe ìjàgídíjàgan yẹn ń bá kiri yìí o. Yorùbá ti gbọ́n kọjá gbogbo orú rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ yẹn ń bá kiri o. Ọlọ́run ní balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run ní ba Nàìjíríà jẹ́. Long live Federal Republic of Nigeria. Long live Yoruba nation. Thank you very much. Comment section bàbá yìí èpè tó wà níbẹ̀ pẹ̀lú èébú tó wà níbẹ̀ kò ṣe máa kà síta. But the little tí mo lè kà fún yín níbẹ̀, Olúwaṣeun sọ pé ṣé bàbá yìí gbádùn báyìí, because ó dàbẹ̀ ni wípé orí wọn kò pé rárá o. Bàbá àwọn ọmọ yín dà, ẹ dákun bá mi share fídíò yìí bóyá ó lè kan àwọn ọmọ tí bàbá yìí bí. Bàbá àgbọ̀nà ni wọ́n, ìyàwó wọn lè tó bí 19 kọ́mọ tó bí 55 kí wọ́n wá rí bó ṣe ń gbé bàbá wọn ré. Then ẹnìkan sọ Emir of Lagos sọ pé this baba is from Igbomina, Kwara State, Omuaran. Then Baba said I am Igbomina from Omukpo. So that is to tell you pé Baba is not from Omuaran, he is from Omukpo. But I have a video that I will play for you. Tẹ́ bá mọ̀ wípé àwọn Fúlàní ti kọ lẹ́tà sí ọba Omukpo wípé àwọn ń bọ̀ wá gbé ọba dẹ̀ ti sá kúrò láàfin. But this Baba refused to say anything about it. Ìlú wọn wà, ìlú wọn ò ní ọba. Kí lẹ pé bàbá yìí wà lọ́wọ́ Tinubu. Ìlú ti le. Sunday Igboho, Agumowo, only you. Ìwọ nìkan anybody fẹ́ fi jẹun nísìn. Even staying there, gbígbé àṣẹ fún bàbá Tinubu náà, because Sunday Igboho wà ńbẹ̀. Because tó bá sáàdì sọmọ aládìkún tó ń gbẹnu wa sọ̀rọ̀ tó ń lé àwọn Fúlàní apààyàn kúrò nínú igbó wa ńlẹ̀ Yorùbá ni wọ́n lè má gbé ipò fún bàbá Tinubu. Ara kan tí wọ́n sọ bẹ́ẹ̀ ni pé, are you a Yoruba man? Are you from a Yoruba land, bàbá? Àlàáfíà Táyọ̀ ló ń béèrè lọ́wọ́ yín. Then ọmọlóyè sọ pé olórí burúkú gbogbo ni yín bàbá oníjẹkújẹ. The little, because àwọn comment tí mo rí comment tó ń tì mí lójú ni. Akim sọ wípé àgbà òṣì ni yín. Èyí náà wá dá lóhùn because mo ìpínlẹ̀ gbàtẹ́ ti ṣe show yìí sí ọkàn yín ò balẹ̀. Báwo èèyàn ṣe ń bu yín tó ń fún yín gbas lẹ́yìn náà ń reply wọn. So we need to share this video kó lè kan àwọn ọmọ yín kí wọ́n lè lọ sí comment section. Mo tún sọ kí àwọn ọmọ yín lè lọ sí comment section yín. Mo mọ̀ pé comment section Yorùbáwùyí náà lè ní ó máa full ni. Àwọn ẹ máa fún yín back to back. Wọ́n máa fún yín jẹ, ẹ máa jẹ, ẹ máa yó ní comment section. Ẹnìkan ní bàbá òṣì, olórí burúkú. Ẹ tún fún lésì. Ẹ tó pè yín ní àgbà òṣì, ẹ tó sọ pé àgbà òṣì ni yín.
And then look at me in the photo. You will know I am not Oloshi that you think. Baba, ayé analog ti kọjá, ayé digital la wà yìí. Ayé analog ni wọ́n sọ wípé tó bá ṣe jókòó ló máa bá rẹ̀. Ayé digital, picture, wọ́n ti computerize ẹ̀ tó máa jó. Baba, ibi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mi ò kì í ṣèyàn pupa. Kámẹ́rà ló sọ mí di pupa. So, kẹ bá sọ fún wa pé kó wo ntẹ, kó wò yín mọ̀ pé kì í ṣe olóṣì yẹn. Èmi ò pè yín lólóṣì o. Ṣùgbọ́n it's not an evidence enough for us to believe you. Ẹnìkan ní bàbá olórí burúkú. That's Arowolo Afis. Any you are wrong. I am one of the olóríire in Yoruba land. My children are well trained in Yoruba culture and can never misbehave or talk down on elders like you are doing. Pity. Aláwọn mi fẹ́ waste time àwọn èèyàn ni. Mo ní àwọn comments kan lọ́wọ́ 13 threaten ẹ̀mí àwọn èèyàn. Tẹ́ sọ pé ojú bí tí wọ́n lọ ló ń kàn wọ́n. 13 sọ oríṣiríṣi. Àwọn comments of another day ni. Not for today. Baba, ọba àlú yín tó sá kúrò nílé. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu àwọn èèyàn bọ́ba àlú yín ṣe sá kúrò nílé. Tẹ́ ẹ̀dẹ̀ rí nǹkan kan sọ sí. Ẹ wò bí Tinubu gọ̀. Ẹ fẹ́ kí Tinubu lọ gbé Sunday Igboho àbí? Tinubu ò ní gbé Sunday Igboho. Yẹ claim ọjọ́ orí. Ebi ń pa àwọn ọmọdé. Ẹ wá claim pé ọjọ́ orí. Your children will not wọ́n ní bú àwọn àgbàlagbà. Ebi ò fọ́ ojú àwọn ọmọ yín ni. Ebi bá fọ́ ojú àwọn ọmọ yín, wọ́n á bú àwọn àgbàlagbà. Ṣé àwọn tó ṣe nígbà tẹ́yìn wọ́n kékeré, ṣé bí wọ́n ṣe ṣe nì lẹ́yìn ṣe rówó train àwọn ọmọ tí yín? Ṣé àwọn tó wà nísìn ṣé wọ́n rówó train ara wọn dípò tó máa rówó train àwọn ọmọ? Ìyá tí ò ro oúnjẹ jẹ dípò tó máa fún ọmọ lóúnjẹ. Ṣé èlò máa pọ̀ ọmọ kalẹ̀ pé jókòó jẹ́ kí n máa kọ́ ẹ ní òwe àpagbè. Sọ́gẹ́rẹ́ lóko tìyẹ́yẹ́. Ìjàpá dèrè lóko tìyẹ́yẹ́. Ṣé ìyá kan àbí bàbá kan lè pọ̀ ọmọ jókòó sí kó máa sọ pé nígbà kan ìjàpá tìró kankan yán níbo àti kinní kan? Ṣẹ́yìn ò enjoy ẹ̀ bàbá? Ṣẹ́yìn ò tún kọ́ àwọn ọmọ yín? Òbí wo ló lè pòwe fún yàn nísìn tó máa gbọ́? Ẹ wá gbọ́. Èmi kúkú kọ́ ni mo sọ báyìí láti yín lẹ̀. We are not happy. Our heart is very heavy. Ẹ máa gbọ́ òbí kọ́ bàbá ti wá o. Everywhere is as if there is nobody in this town. As if go to Oko. Once it's 6 o'clock, everybody will rush in. A few weeks ago, the Yaloja of Oko was kidnapped. Ola, the same story. Omuana, that one is even like on daily basis. We want to appeal to government for God's sake to help us. Honestly speaking, I make bold to say that the traditional institution, we are working very hard. In fact, we task ourselves. The first class amongst us, including this Baba and all of us, the first class amongst us, we contributed 250,000 naira each. The second class, 150,000. The third class, 100,000. Fifth class, 70 or so. Some of us even contributed more than the amount allotted to our classes to be able to make some provisions for these people. There is no way we as a people can fight this cause without government support, because these devilish, ungodly people in the bush, they go around with a more sophisticated ammunition. So we just have to encourage our vigilantes to work. Some of them are discouraged. At times when some of them are arrested, they felt they will go and face murder charge alone on their own. But I commend particularly the SA here on the issues of this nature. Anytime we call him, he will rise to the occasion to make sure that whoever is involved is released. He's done it several times. But sincerely speaking, as a people of Igboho land, we are not happy and we can't hide it any longer. This situation has lingered for
for only God knows how long. It has lingered for so long. We are not happy. So we want to sincerely appeal to His Excellency through your office to please issue a directive for immediate dispatch of those vehicles away from the local government secretariat headquarters. Those vehicles are not doing anything there. Those motorcycles are not doing anything in the local government secretariat. Those vehicles are bought from our taxes. And those vehicles are meant to be put to use for the protection of our lives and properties. We don't pray for a repetition of the situation of what happened to Onikoro. No, for Oh, We don't pray for that. Ambabo. Oh yeah, I And continue. I am telling you most sincerely and frankly speaking, don't let anybody deceive you. Most of the KBSCs in the Ifelodun, they live at Ilorin. Yeah? Most of the KBSC in the Ifelodun local government, most of them cannot stay at home again. Where Baba come Most from? of them stays at Ilorin. Oh my dad call you go Gunson. happened. Okay. They left home. It took us to begin to beg Alara to come home from Lagos. Because the man knows clearly that he is a target. It has gone so bad that these people will even have the gut to write to some of our colleagues here. We are coming so day. They are at one time or the other written to Omupo that they are coming. What type of situation is this? Kábíyèsí, ẹ bá mi This is tún not what we sọ. met. Ìlú tí bàbá ti wá nìyẹn, kọ́mẹ̀ntì bàbá lè wò lẹ́gbẹ̀ẹ́ nìyẹn. Bàbá is from Omoko. Àwọn Fúlàní ti lé kábíyèsí ìlú bàbá kúrò ní ìlú. Bàbá, kábíyèsí yìí sọ fún wa pé we should not allow you to deceive us. Kábíyèsí, ẹ bá mi tún sọ káyé bá yín gbọ́. Ẹ tún sọ sà. And I am telling you most sincerely and frankly speaking, don't let anybody deceive you. Most of the Ṣé ẹ ń gbọ́ bàbá? in the Ifelodun, they live at Ilorin. Okay. Most of the KBSC in the Ifelodun local government, most of them cannot stay at home again. Most of them stays at Ilorin. Oh yeah. They left home. It took us to begin to beg Alara to come home from Lagos. Because the man knows clearly that he is a target. Okay. It has gone so bad that these people will even have the gut to write to some of our colleagues here. We are coming so day. Okay. They are at one time or the other written to Omupo that they are coming. What type of situation is this? This is not what we met. Bàbá, ìrọ̀rùn lẹ bá nígbà tẹ́ ẹ dáyé o. Ìrọ̀rùn lẹ bá nígbà tẹ́ ẹ dáyé. Bàbá Ìgbónà ọba ìlú yín ti sá lọ o. Ìrọ̀rùn lẹ bá nígbà tẹ́ ẹ dáyé o. Ìrọ̀rùn lẹ bá nígbà tẹ́ ẹ dáyé. Ẹ má ṣàyé bẹ́ ò ti báyé. Ìrọ̀rùn lẹ bá nígbà. Ẹ má ṣàyé bẹ́ ò ti báyé o. Ìrọ̀rùn lẹ bá nígbà tẹ́ ẹ dáyé. Bàbá ìgbà tẹ́ ẹ dáyé ìrọ̀rùn lẹ bá. Ẹ má ṣe ayé bẹ́ẹ̀ ṣe báyé. Ṣé bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé nì ọba ìlú yín dà? You never say anything about it. Ẹ ṣe fídíò nípa ẹ. Mo páyé ta wà yìí tọmọdé ò bá bá ìtàn ó máa bá àrọ́bá ni bàbá ìtàn. Yìí tẹ́ ẹ̀ ń ṣe sílẹ̀ yìí sìn ìtàn lẹ́yìn náà ń kọ́. Àwọn ọmọ yín máa rí àwọn fídíò sì tẹ́ ẹ̀ ń ṣe yìí àwọn ọmọ yín máa rí even though ẹ̀yin lẹ mọ reason tẹ́ ẹ fi ń ṣe é. Ṣùgbọ́n mo like àwọn ọmọ Yorùbá àwọn ọ̀dọ́ tí wọ́n wà nísìn wọn ṣọmọ get inside everybody bẹ̀rẹ̀ sí ní rọ́ èpèlú yín ní comment section ni àwọn kan náà monitoring spirit ni à ń monitor comment section yín ni mo dẹ̀ pé wá share fídíò yá kàn yín comment section lẹ́yìn náà mo mọ̀ kó máa gbóná mọ́ yín anyway ló bá ti ń sọ̀rọ̀ yín àwọn èèyàn máa fire yín back to back ni. Bàbá Ìfẹ́lódùn local government lẹ ti wá o. Ọ̀fà Àjàṣẹ́ Òmùpó Ìdànfìàn Ọ̀yọ́ ẹ wo tó ṣẹlẹ̀ sọ́ba Oníkòrò. Bàbá kí lẹ rí ṣe sí ǹjẹ́ ẹ sọ pẹ́kẹ́ nípa ẹ sọ pẹ́kẹ́. This is an evidence fún àwọn family ọba Òmùpó Olómùpó of Òmùpó land láti mọ irú ẹ̀yà tẹ́ ẹ yà láti mọ irú tẹ́ ẹ jẹ́. Àwọn ọmọ tó wà nísìn wọ́n ń bínú
ebi ń fọ́ àwọn èèyàn lójú, àwọn èèyàn kàwé wọn ò ríṣẹ́ láyé ìgbà tí yín, torí mo pẹ́ pé ẹ kàwé ní ayé ìgbà tí yín sà, ṣégbà tẹ́ ń lọ sí school ṣé wọ́n jí yín gbé? Ẹ sọ fún wa iye ọmọ school tí wọ́n ti jí gbé. Tẹ́ ẹ bá kúrò ní school bàbá, tẹ́ ẹ bá ń bọ̀ nílé, ṣé àwọn mọ́mì yín àti dájú máa ń káyà sókè? Tọkọ bá jáde nísìn, ìyàwó máa pè back to back ni. Tí ìyàwó bá jáde, ọkọ máa pè back to back ni. Ìgbà míì gan kò ní sówó àti ra data. Bàbá, nínú àǹfààní tẹ̀yin jẹ ni àǹfààní bàbá Awólọ́wọ̀. Free education Awólọ́wọ̀ ló lè ṣe. Ẹ dárúkọ school méjì fún wa tó jẹ́ free. Tó dẹ̀ yẹ pé ó wà ní position tí bàbá Awólọ́wọ̀ fi school sí nígbà yẹn. Insecurity wá ń da ilẹ̀ Yorùbá láàmú. Ó ń fìtínà ọ̀nà tó pé ọba àlú yín gangan sá kúrò nílùú. Wọ́n kọ lẹ́tà sí ọba àlú yín wípé àwọn ń bọ̀ wá jí gbé. Baba, you said nothing about it. Does that mean, I don't know. Mo kàn fẹ́ bèrè, it's a question that I need to ask you, sir. Yes, I need to. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni mí. Bàbá Yorùbá dẹ̀ yín náà pera yín. Àbí? So I need to ask you, sir. Bàbá o, bàbá àgbọ̀nà. Because if I say bàbá wa, mo pé many people máa bú mi. So kí wọ́n wò lè sọ pé bàbá wa, ẹ jẹ́ kí n pè yín ní bàbá àgbọ̀mìnà to respect you, sir. Ṣé nígbà tí ẹ̀yin wà ní kékeré, ṣé bí ebi ṣe ń pa àwọn èèyàn ni? Ṣé bí àwọn ọmọ ọdún 6 ṣe ń kiri gálà ni? Bàbá, èló ni báàgì ráìsì nísìn? I am very sure pé pàtẹ́ wà ní kékeré, ẹ máa rí àwọn èèyàn tí wọ́n ń dá oko tí àwọn àgàtú, tí wọ́n bá wọn ṣe ẹrú, tí wọ́n bá wọn kọlẹ̀, tí wọ́n bá wọn dá oko. Ayé téèyàn máa lọ sóko, tẹ máa pẹ́ dé látoko, tó máa ní èèyàn ọmọ yìí ẹ̀ wo yago ni kí ló tẹ pẹ́ dé, tẹ máa ní òun tọmọ sóko ló tàn yín sóko. Ẹ mọ̀ pé lẹ̀ ti ṣú. Àti òun tọmọ sóko lálẹ́, àti ọ̀sán gangan, àti àárọ̀ kùtùkùtù. Nígbà wo ni wọ́n máa jíyàn gbé lómùpó nísìn? So àwọn tí wọ́n ń jí gbé lómùpó yẹn ò kàn yín, kò kàn sáìn yín. Bàbá alágbàlà ti fún yín lésì o, máa play alágbàlà, bẹ́ẹ̀ kí ó kọ́ sọ tinú mi fún yín. Àwọn questions tí mo ní láti béèrè lọ́wọ́ yín, tí mo dẹ̀ mọ̀ pé àìmọye èèyàn náà mo máa béèrè lọ́wọ́ yín ní comment section. Àwọn èpè táwọn èèyàn ń fún yín là ń display yẹn. Ẹ dẹ̀ rí, because mo pọ́kàn yín ò balẹ̀. Ẹgbà tẹ́ ti ṣe show yẹn. Even though Sunday Igboho show ẹni, show tẹ́ ṣe fún oníkan, ó gòkè o, ó rìn o. Tó àwọn tó fẹ́ comment sórí show yẹn. Torí inú ń bí àwọn èèyàn. Ó yẹ ká wá àwọn ọmọ yín, kó bá wa share video, kó kọ́ àwọn ọmọ yín ni, kó ka comment. Bàbá, kí ló dé? So ẹ̀yin náà fẹ́ fi wá ṣoògùn owó. Ẹ fẹ́ fi gbálé wa lórí. Ẹ fẹ́ fi wá gba appointment. No, mo ń béèrè lọ́wọ́ yín ni. Ẹni tó máa fẹ́ gba Yorùbá nation, kò ń ṣọ̀nà yẹn, kò ń ṣọ̀nà jàgídíjàgan tí Sunday Igboho tó hù yẹn. Nígbà tí wọ́n lọ sí British House, ẹbí ẹ rí pé wọ́n gbé àpólà dání, àbẹ́ ẹ rí pọ́npọ́n lọ́wọ́ wọn ni. No, bàbá, ẹ rí pé wọ́n mú àdá dání àti ìbọn tí wọ́n lọ kó bá wọn nílẹ̀ Gẹ̀ẹ́sì. Ìgbà tí wọ́n débẹ̀, ẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá àwọn ọlọ́pàá lẹ́sẹ̀ ni. Kí ló dé tẹ́ máa ń sọ̀rọ̀ báyìí, bàbá àgbàlagbà nìyí? Àwọn ò ní bú yín o, tó yàwó ò ní bú yín. Ẹmọ tó máa sọ kíní kan tó máa ní kíní kan náà sọ lẹ́ ń wá. Èmi ò ní bú yín, ṣùgbọ́n mò ń béèrè lọ́wọ́ yín. Jàgídíjàgan dà nínú pé wọ́n lọ kọ lẹ́tà. Ọkọ àtìyàwó ń fẹ́ra wọn, ẹ wá lẹ̀ fẹ́ra yín mọ́. Ẹ wá lọ kọ divorce letter, ẹ mú lọ sí court. Even content tó wà nínú lẹ́tà yẹn, ó ṣubí ni, ó ṣupa ni. Bàbá ẹ̀ mọ̀. You just jump into conclusion. People won't display ignorance. Mo pa tó bá ṣe máa bọ́ta fún yín. Tó máa kó fún yín back to back, burúkú. Tó máa ti rí fídíò yín, wọ́n á play ẹ̀, wọ́n máa gbé yín ṣépè. One on one báyìí, wọ́n á gbé yín ré. Ṣùgbọ́n mi kàn mọ̀ wípé àwọn ọmọ yín, àwọn ọmọ òmùpọ̀ tí wọ́n ń jí gbé, tí wọ́n pa, tí wọ́n gba ransom lọ́wọ́ wọn, wọ́n á lè pe ìtàn fún àwọn ọmọ yín lọ́jọ́ ọ̀la. Because nǹkan tẹ́ ń ṣe ó wà suspicious sí mi. Pé wọ́n pa ọba yín, wọ́n pa àwọn aráàlú yín, wọ́n ń já àwọn aráàlú yín gbé. Ọ̀fà Àjàṣẹ́ òmùpọ̀ Ìdọ̀fìàn, Ìfẹ́lódùn local government generally wọ Gbàjà, wọ Ọ̀yàn, Òkò, Ọ̀là.
bí wọ́n ṣe ń jí wọn gbé tí wọ́n ń kó wọn bẹ̀ wípé ẹ̀ sọ nǹkan kan ṣùgbọ́n gbà tí Sunday Igboho dìde wípé a fẹ́ dá dúró sẹ̀ kán yé pa àwọn èèyàn mọ́ against Sunday Igboho ìyẹn náà tó ní ó tó ní history abẹ́yìn tẹ̀ ń wò mí ṣé kò tó ní history fún bàbá yìí ni ó tó ní history fún yín kódà ó tó ní history fún àwọn ọmọ yín àtàwọn ọmọ yín tó ń bọ̀ ìtawólọ́wọ́ ṣe làwa ń jẹ̀rán ẹ̀ àyè Awólọ́wọ̀ yìí máa ti dá àyè Awólọ́wọ̀ yìí máa ti dá àwa ọmọ tálákà ń sòyìnbó àwa ọmọ tálákà ń sòyìnbó àyè Awólọ́wọ̀ yìí máa ti dá yẹ́sù kọ̀ wọ́n akọrin fẹ́yìn náà bóyá àyè bàbá Ìgbóná yìí máa ń hàn àyè bàbá Ìgbóná yìí máa ń hàn nígbà tí wọ́n ń pa wá nílẹ̀ Yorùbá tí Sunday Adéyẹmọ Ìgbòho ṣàdìde nílẹ̀ o bàbá yìí máa ló ń tako Ìgbòho ṣá àyè bàbá yìí máa hàn kó máa já yín lọ́kàn kó máa ró gbàgbós ní ọkàn yín bàbá náà ẹ jẹ́ ká play nǹkan tí bàbá wa Alágbàlá sọ bàbá Alágbàlá nínú ohun ọ̀rọ̀ yẹn dùn wọ́n àwọn Alágbàlá mo ń wo kí lẹ́bàá mo ń fi ń ṣe ẹ̀yẹ ni máàpù lu bàbá lẹ̀ ń wò yẹn Ìfẹ́lódùn local government area local government wọlé gbá tí kábíyèsí sọ kì í ṣe Ìfẹ́lódùn ni wọ́n ti ń jáwé èèyàn gbé yẹn Omupo or Omu Ipo is an ancient Igbomina Yoruba town situated in the southeastern part of Kwara, southeastern part of Kwara State, west central Nigeria. It is located in Ìfẹ́lódùn local government area of Kwara State. Kò kí ṣe pé wọ́n ń jiyàn gbé ní Kwara State nìkan, ní Ìfẹ́lódùn tí bàbá ti wá gangan ni wọ́n ti ń jiyàn gbé. But bàbá refused to say anything about it. Àbí bóyá nu bàbá dẹ̀ ń dùn sí ni èmi ò mọ̀ o bóyá nu wọ́n ń dùn ní o èmi ò mọ̀ o mo ṣàpè local government tí wọ́n gangan ìlú wọn gangan lọ́ba ti sá lọ wọ́n náà fẹ́ jí ọba wọn gbé ìlú wọn gangan wọ́n ti ń pa àwọn èèyàn bàbá ò sọ wọn kan sí ìlú wọn gangan ni wọ́n ti ń jí àwọn èèyàn gbé wọ́n ti ń gba ransom bàbá ò mí pẹ́kẹ́ local kò tó wá sí pé ìlú wọn nìkan o local government tí wọ́n gangan ní Ìfẹ́lódùn ni wọ́n ti ń pa àwọn èèyàn ẹ dákun irú ọkọ a lè pe bàbá yìí ẹ jẹ́ agbọ́ lẹ́nu Alágbàlá ọ̀nà Alágbàlá àánú wọn ṣe mí mo yìí sọ̀rọ̀ báyìí ẹ sọ̀rọ̀ Alágbàlá. ìyá ẹ ló ẹ kú ojúmọ́ ẹ kú dédé àsìkò tí ẹ bá wà níbi tí gbogbo wa bá wà bàbá Kogi tán sọ̀rọ̀ yìí without due respect o Kogi ìyá ìpè àgbàlagbà ilẹ̀ Yorùbá ni wọ́n àwọn la fẹ́ fún ní èsì bẹ́sì náà bá ṣe wá lọ káwọn má bínú àwọn tó bá gbọ́ náà kó má bínú èyí tó bá jó òdodo níbẹ̀ òun ni kí wọ́n bá wa múlò mo kí wọn dáadáa mo dẹ̀ kí gbogbo ẹni tó fẹ́ gbọ́ orúkọ mi ni Gani Alágbàlá but here we go èsì náà lélẹ̀ ẹ pẹ̀lẹ́ bàbá wa there are many points they make however ibi tẹ́yìn rí mọ òun lẹ sọmọ yẹn first of all ẹ criticize letter tí CSI olóyè Sunday Igboho tó mú lọ sí Prime Minister's office ẹ wá conclude wípé n tó yẹ kí n fún yín lésì ara ẹ nìyẹn o any utter display of ignorance because ẹ rò pé ẹ̀yin nìkan lẹ mọ̀ tán but with due respect ẹ mọ̀ nǹkan kan sá o ẹ mọ̀ nǹkan kan. ó ṣòkì o. ṣe rí the meaning of letter tán gbé lọ yẹn number one mọ̀ content ẹ ṣé ti yé yín ẹni tó dẹ̀ mọ̀ àti wọ́n ní ẹni tó mọ̀ àti wáyé olùnàgún àbí kinní kan ló mọ̀ àti lọ ẹ̀. Yes, even though on the surface nǹkan tẹ́ sọ tá bá sọ ọ̀rọ̀ ẹnu lásán Nigeria is actually a sovereign nation but we all know pé Nigeria àti many African countries they are not true sovereign nation. Otherwise ẹ máa explain tó jẹ́ pé any sitting president nílùú yín ẹ máa explain táyà ní sovereign nation yín ó dìgbà tó bá lọ sí Lantern House àbí whatever tó ń pè tó ṣẹ̀ṣẹ̀ lọ ṣe interview kó tó di president. Gotham House ni. Now
Baba Kogi, with due respect, nǹkan tí olóyè Sunday Igboho ṣe, àwọn ọlọ́pọlọ wà lẹ́yìn wọn. Tí ọpọlọ wọn dẹ̀ jítu tìrú yín lọ, tán dẹ̀ ríta jù yín lọ. Yóò bu yín sá o. Mo state fact ni because apparently any limited school pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pé àwọn kan wà ignorant. In 1914, British yìí ló so Nigeria papọ̀, the Northern and the Southern Protectorate. There's a rumor going everywhere. Ọmọdé làwa wọn ti bí àwa ń gbà yẹn. Mi rò pọ́n ti bí ẹ̀yìn náà. But àwọn kan sọ allegedly, if any time yẹn there's a clause that said, even àwọn Northerners, àwọn náà ti fi kíní yẹn post during the election of Jonathan àti Buhari, ipe àwọn máa break Nigeria, pé Nigeria ti expire. Everybody is saying it. Ẹjọ́ ta ni the best tí ò bá wá jáde láti sọ yìí pé nínú edict tó wà lọ́wọ́ àwọn nínú nǹkan táwọn keep o nítòótọ́ ni àwọn sọ yìí pé after 100 years Nigeria ní right, àwọn indigenous people ní right láti jókòó kán wá wo ṣé àwọn fẹ́ dá dúró àbí àwọn fẹ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ta ló máa jẹ́ the best witness tí ò bá ń ṣe British government? And I'm sure they have that in their archive. So they can either lie or speak the truth about that. However, wọ́n ti petition wọn fún náà. And they have influence lórí Nigeria. Torí pé ẹ̀yin lè rò pé ẹ ní independent, but you know pé ẹ ní independent kankan. So àwọn tó ń lọ ṣe nǹkan tó ń ṣe, wọn kì í ṣe ignorant o. Ẹ̀yin tẹ́ ń pretend, tẹ́ ń gọ sábẹ́ ìka kan tí ẹ mọ̀ pé ẹ ní òmìnira, tẹ́ dẹ̀ ń fù lára yín pé ẹ ní òmìnira. Nigeria ò ní òmìnira o. And the people has no say. Ẹ sọ̀rọ̀ nípa Lancaster House nígbà tí wọ́n lọ ní 1950, tẹ̀ ní àwọn Ahmadu Bello gbogbo wọn lọ. Yeah, that's about the only time, but we know what happened. But up until now, bẹ́ẹ̀ ṣe lẹ́ kàwé tó sà, ẹ̀yin Yorùbá, ǹjẹ́ ẹ ní say nínú bí wọ́n ṣe ń ṣe ìjọba yẹn? Is it a true democracy? Ẹni Yorùbá ló wà ń bẹ̀, kò sẹ́ni tó ń bá Yorùbá tó wà ń bẹ̀ jà. God bless you. Tí wàá pè yín sà. Wọ́n fẹ́ dàpọ̀ ní ìdàrúdàpọ̀ náà fẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, Fọ́pọ̀ mọ́yọ̀. ǹjẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ yín ní Kogi yẹn right now? Kogi kọ́nà ti wá òmùpọ̀ ni wọ́n á ti ṣe research. Yorùbá nation tẹ́ ń bú yìí, more than 3 weeks ago náà ti alert wa tán pa arákùnrin kan lérí àyẹn tó ń jẹ́ Jagun lérí Yàgbà gbogbo ibi tẹ́ ń sọ yẹn. Ìgbàjà. Mọ́ ọ̀nà Kogi area. Àwọn yẹn ti alert wa for a long time pé àwọn terrorist wà lọ́dọ̀ yín, bàbá Kogi tẹ́ ń sọ èdè Kogi. Igbó nàná sọ. Ǹjẹ́ gọ́ọ̀mẹ̀ntì tẹ ní wọ́n rí nǹkan kan ṣe sí? Nísìnyí àwọn ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ wá yá síta pé àwọn náà wọ́n gbà pé terrorist activity ó wà ní axis Kwara border àti Kogi. Àwọn tí wọ́n ń gba ìlú tán ti gba local government ní north sà, bàbá Kogi pẹ̀lú gbogbo èyìnbó yín tẹ̀ ń sọ fún ọmọ Yorùbá ló wà ní. Àgbákò èbó. Wọ́n ti slowly ń padà ń bọ̀ ní Kwara because they know pé àwọn ò lè rílẹ̀ Ìgbò dé. Àwọn people yẹn Èkó ńlá wọn ti gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ. Òyìnbó ní kẹ́yìn máa sọ pé ti gbalẹ̀ ó ti gbági oko. kẹ́ máa ṣe politics ní tó ń kálukú máa jẹ, kẹ́ máa wá appointment káàkiri, ọmọ wa ló wà ń bẹ̀. Àwọn yẹn ti mọ̀ pé àwọn ò lè dé ilẹ̀ Ìgbò sà. Ṣé ẹ understand? So nísìnyí wọ́n ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣe pé some northerners ti ń sọ pé káwọn máa prepare fún possible pé òǹkálukú lè máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Mo post ẹ̀ lánàá. Ẹni wọ́n dìbò fún Tinubu kò yẹ Yorùbá. Ẹ jọ̀ọ́ sà, tí Tinubu bá kúrò ń bẹ̀ sà, kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn ọmọ wa? Kí ló ti ń ṣẹlẹ̀ sí bàbá òkè ẹ̀ wa láti 1960 yẹn? Bàbá tó bá lú ẹ̀ sá lọ tí ó sọ̀rọ̀. Whatever, in fact, kò yẹ kẹ́ máa pè yàn ní ignorant sá o, because ẹ̀yin gan lè ignore so many facts. Mi ò pè yín ní ignorant o, mo kàn ní ignore so many facts surrounding this situation ni. Yorùbá tẹ̀ ń sọ yẹn ń sìn ṣe embarrassment ní Yorùbá administration ló jẹ́
tí yóò dẹ̀ ṣe pé àwọn náà responsible fún nǹkan tó ti ń ṣẹlẹ̀. I mean there's so many things mi ò mọ bí tí mo ti lè bẹ̀rẹ̀ but I need to tell you sir the danger tó ń loom lérí ọ̀dọ̀ yín òun lè bá jáde kẹ́ sọ̀rọ̀ sí. àwọn ní sọ̀rọ̀. Because àwọn tó ń gba ilẹ̀ tó fẹ́ gbalẹ̀ ṣé ń gbọ́ sà wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín wọ́n ti fẹ́ wọlé Yorùbá through Kogi. wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ àwọn ti bẹ̀rẹ̀. àti Kwara axis àwọn ọmọ Yorùbá yìí ti ń pariwo tó ti ń jàjà yẹn o anybody ò dá sí wọn táwọn ọba ò lè gbé gbogbo area ìgbóná nǹkan yẹn mọ́ sá. ọba àlù bàbá ti sá kúrò nílé. ẹ ń sọ èdè yàgbà ẹ ń sọ èdè kinní kan ẹ ń lọ bú àwọn tó ń wò yí pé because of insecurity because of lack of border integrity téèyàn kọ́kàn ṣí border sílẹ̀ torí wọ́n jọ dà wá pọ̀ sí Nàìjíríà tó ní kí gbogbo àwọn killers hardmen kọ́ máa wọlé from Futa Jalon from all over Africa. Táwọn Tinubu wá ń play politics tí wọ́n lè pẹ̀lú ẹ̀mí ọmọ Yorùbá táwọn kan wá dìde pé àwọn ò lè gbẹ́kìran àwọn parun. Anyway bóyá I hope pé pààtì tọ̀dọ̀ yín other side of Òkè Ọya ló wà so ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn maybe I don't know because nǹkan tó ṣe nǹkan tó dáa ni mi ò dẹ̀ ní disclose so many things but if the British wants to move kò sí anybody láyé yìí tó lè jẹ́ witness nǹkan tó ṣẹlẹ̀ tó fi dá Nàìjíríà pọ̀ tó British àwọn náà dẹ̀ lè sọ fún wa bóyá after 100 years ní tòótọ́ o wọ́n ní a lè jókòó ká wá determine bóyá a fẹ́ wà pọ̀ or not and àwọn náà dẹ̀ lè ní influence láti sọ fún Nàìjíríà yìí pé ẹ lọ enforce kìíní ìkẹ́ pé àwọn èèyàn yín papọ̀ so that ó ń kálukú máa decide bóyá wọ́n fẹ́ dúró àbí wọ́n fẹ́ lọ nǹkan tí ò yé yín sà nínú ẹ̀ ó pọ̀ gan ibi tẹ́ ẹ rí mọ́ tẹ́ ẹ jókòó sí ní Kogi òun lẹ ṣe ròyìn pé à ń táwọn Sunday Igboho ṣe wọ́n mọ̀ o àwọn ọlọ́pọlọ dẹ̀ wà lẹ́yìn wọn ẹ kú ojúmọ́ sà ẹ má bínú o. alágbàlá my person ẹ má já bàbá sí bàbá ẹ wá gbọ́ the news of today eléyìí tó jáde lénìí lórí news Akpabio spark outrage times are hard grab free food whenever you see it. ìlú ti lé o ẹ máa grab free food oúnjẹ ọ̀fẹ́ ẹ má kí n fòyìnbó pé àmì ló lè ṣe pé mi ò kàwé whenever ní anytime tẹ́ bá ti rí so baba we have to wait until we get food oúnjẹ ọ̀fẹ́ whenever or wherever we see it. What if oúnjẹ ọ̀fẹ́ yẹn ò bá dé ṣé wọ́n ní máa fá ẹkùn àwọn èèyàn kó máa tá ti ná ṣé èèyàn ò ní padà máa jẹ èèyàn bàbá is a question o ṣé láyé ìgbà tí ṣàlìmọ́ ń jìrì lẹ́ ń ṣe ṣé ẹ̀ ń gbé gba bárà káàkiri láti máa wá oúnjẹ whenever means that anytime tó bá lè wá kò ṣúọ̀ fún wa pé ó máa dé nísìn whenever nígbàkígbà right I think I get it right nígbàkígbà tó bá wá ìgbàkígbà means ó mean pé kò nígbà kan ó ti di according to the time good morning good afternoon good evening according to the time. Now baba let's go ahead Ọbásanjọ́ ló wá ń sọ̀rọ̀ yìí torí tí Ọbásanjọ́ bá fẹ́ sọ̀rọ̀ wọ́n á lọ sórí pépà bí ayéjì kan lè máa jẹ́ àbí Ọbásanjọ́ jù yín lọ díẹ̀ tẹ́yìn fi tẹ́ wá ń bá wa du TikTok àwọn Ọbásanjọ́ wọ́n lọ sórí pépà wọ́n lọ sórí news wọ́n lọ sọ̀rọ̀ ni àwọn tó jù yín wà lórí TikTok o ṣùgbọ́n pé ẹ fẹ́ jà fún Tinubu ó jẹ́ kẹ́ máa lọ sí newspaper ni tẹ́ bá ti lọ́wọ́ tẹ́ fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn kẹ́ lọ sí newspaper kọ́ máa yín broadcast yẹ ifo àwọn ọmọ tí ò tó yín àwọn ọmọ kéékèèké táwọn náà ń sọ̀rọ̀ tó jẹ́ bí sẹ́ẹ̀tì wà báyìí tó jẹ́ bí àwọn ọmọ àbọ̀mọmọ fún yín ó níbi táwọn oníkàlùkù wọn máa ń lọ now Ọbásanjọ́ sọ̀rọ̀ nísìn ó ní Nigeria blessed with resources but with squandered God's gift squandered ẹ mọ̀ pé mi ò gbédè mi ò mọ̀ pé so bàbá Ọbásanjọ́ náà mọ̀ pé ìsín lọ́lọ́run bless Nigeria with God gift ṣùgbọ́n wọ́n ti squandered díẹ̀ wọ́n ti bà ayé gbogbo ẹ̀ jẹ́ gbogbo tó lọ́run fún wa tẹ́lẹ̀dùmarè fún wa tó wá pín
àwọn bàbá Ọbásanjọ́ náà sì wọ́n bọ́ta definitely if Ọbásanjọ́ is speaking now tí wọn ò sí ní power definitely ìgbà tó wà ní power wọn ò ní power he was powerless when he was in power even Buhari said it that ìsìn tóun ò sí ní ipò mọ́ lọ́kàn òun ìṣẹ̀ balẹ̀ ìyàwó Jonathan came out and said tó máa fún àwọn ní gbogbo ayé yìí àwọn ò ní padà sí Aso Rock. Tinubu is there now. Tinubu wá kọ́ gbogbo ẹ̀ sí Tinubu ní. Tinubu urge Nigerians stay steadfast in prayer for nation leaders. Tinubu ní ká bẹ̀rẹ̀ sí ní máa gba àdúrà fún àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà. Ká stay steady fast nínú prayer. Ká bẹ̀rẹ̀ sí ní gba àdúrà. Orí òkè wo la máa lọ jàre? Nọ́fìlà mélòó la máa yàn? Àwẹ̀ mélòó la máa gbà? Fún àwọn olórí Nàìjíríà sọ̀rọ̀ wọn gba àdúrà àbí pè ló gbà. Bàbá Àgbọ̀nà ẹ wá ṣàlàyé fún wa tí ọmọ Yorùbá ṣe gbọdọ̀ di àlìmọ́ńjìrì níbi tó kún fún wàrà àti fún oyin. Ẹni British ò lè ṣe kankan sí lábẹ́ British àbí bàbá mi ò bínú sí yín o ṣùgbọ́n àwọn ìjọba Nàìjíríà tójú ò bá tiẹ̀ tó ti ta ó tó ti lé 2023 election tí wọ́n ṣe ní àná yìí Gotham House ni àwọn èèyàn ń lọ o ibẹ̀ ni wọ́n ti ń lọ sọ̀rọ̀ àwọn tó fẹ́ di president o bàbá àti gbọ́n àwọn ọba ní ká má jẹ́ kẹ́ ẹ tàn wá àti gbọ́n ànígbà kẹ́ ẹ tàn wá. Ẹ̀yin èèyàn mi ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho wípé ó help bàbá yìí build the page ẹ̀ agúnmọ̀wò làdìsá ó ti build the page fún yín ẹ lọ wo iye sí dọ́là dà lórí tap send ẹ dẹ̀ bá mi lo promo code Abiola TTS sí àbí kẹfì send owó gbogbo owó là ń ṣe dọ́là pounds euro gbogbo owó pátá là ń ṣe kí lẹ wá rí sí tí bàbá yìí sọ ohun tí bàbá alágbàlá sọ ohun tí Yorùbáwùyí sọ àti ohun tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà ta lẹni tó wà nínú post yẹn nínú Aso Rock kìnìún wo ló wà nínú Aso Rock tó ń ranjú mọ́ àwọn èèyàn tó jẹ́ pé they can only talk when they leave the post kìnìún wo ló ń fẹjú mọ́ wọn níbẹ̀ that they will come out and beg after tó má ti fipò sílẹ̀ nígbà tó ń pè wọ́n ní powerful nígbà tí wọ́n reign nígbà náà wà powerless ṣé Tinubu gan wà powerful báyìí bàbá yẹn kàn ń lo ọpọlọ tó pò náà jẹ́ mafia ó jẹ́ ọ̀gbọ́gbá tiri gbangba Tinubu is smart Tinubu smart ó mọ̀ pé ọmọ Yorùbá ni Sunday Igboho Tinubu lè níwà tiẹ̀ lọ́wọ́ o ó lè níwà tiẹ̀ lọ́wọ́ o I am not supporting him neither am I against him ṣùgbọ́n tí àwọn bàbá yìí bá dé ipò torí bàtàrà ayé ò bá wúlò mọ́ a máa rántí èrò ọ̀run o nígbà tá a bá ṣe tá a bá rí àwọn bàbá yìí Tinubu is an angel o Tinubu is a saint níbi tí irú àwọn bàbá yìí wà pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá yìí sọ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ó ju ìwà tí Abacha wù lọ sí àwọn ìran ẹ̀ ó ju ìwà tí Buhari wù lọ sí Nàìjíríà Buhari ní káwọn èèyàn máa wọ láti fúta jálọ ní máa wá pa wọ́n pa wá wọ́n ṣe ogbẹ Buhari ò ṣe nǹkan kan Tinubu débẹ̀ either you like it or you don't like it olóyè Sunday Igboho sì wọ̀lú ó wá ṣòkú yẹ Yorùbáwùyí àtọ́pẹ́ Tinubu ló ń ṣiṣẹ́ fún pọ́blẹ́mù tiẹ̀ nìyẹn tó bá pẹ́ wù bàbá yìí ló wà ń bẹ̀ olóyè Sunday Igboho kò ní wọlé wá ṣòkú yẹ tó bá wọlé wọn ní kàn gbé ni even though he said kó máa gbé nǹkan gbé òun tó máa pa òun kó pa òun ṣé mi fẹ́ kó olóyè Sunday Igboho kú ṣé mi fẹ́ kó olóyè Sunday Igboho kú ṣé mi fẹ́ kó wà lọ́wọ́ àtìmọ́lé ṣé mi fẹ́ kó wà látìmọ́lé tára ayé ò bá wúlò mọ́ a máa rántí èrò ọ̀run o ibi táwọn bàbá yìí bá dúró sí
whatever kí Tinubu ti lè ṣe saint ni Tinubu jẹ́ màláìkà born again ni Tinubu lẹ́gbẹ̀ẹ́ àwọn bàbá tẹ̀ ń wò yìí àwọn bàbá eléyìí wọ́n ní kọ̀kílẹ̀ má ṣù láìla torí wọ́n mọ selfish interest tiwọn wọ́n mọ torí táwọn tó ṣe nítorí ẹ̀ ṣe. Let him go on the internet and say this. He will not. Nílọ ẹjẹ bá mi kàn sí Renniks o ẹ tẹ̀ ń wọ́kọ tẹ̀ ń wáyàwó tẹ̀ ń wọ́ lólùfẹ́ tẹ̀ ń wá companion ẹ bá mi kàn sí iléeṣẹ́ Renniks background check everything náà máa ṣe. Bàbá mo rí mo bẹ́rí o tùhálẹ̀ o bàbá àgbàláàgbì ẹ̀yin nu ọlọ́run nu see your maness Yorùbáwùyí lórúkọ tèmi Yorùbáwùyí lèmi ń jẹ́ I am the one and only akálólé of Yorùbá land adáwọn ọlẹ Yorùbá ọmọjọmọlẹ Yorùbá tí òpin méjì abẹ ní ọmọ òṣèré pàdé tó máa pàrọ̀ tí wọ́n máa déwájú federal government tó máa sign ẹ̀ ó máa déwájú Elédùmarè ajé aláwàlá Ògún alájẹ ń gbọ́ ẹ lè pàrọ̀ tiwa if you have not follow me ó yá ìdè tẹ̀lé mi o if you have not subscribe ẹ tẹ subscribe button yín notification bell yín ẹ tẹ ẹja ó yá ajá one gbéra ẹja gbéra see your my next show thank you bye bye I love you.